báyìí là ń ṣe báyìí là ń ṣe o báyìí là ń ṣọjọ́ ìbí Adétọ́lá o. Ẹ̀gbá ké ibẹ̀ lọ́làjú ti ṣẹ wá. Báwa o. Ẹ̀gbá ké ibẹ̀ lọ́làjú ti ṣẹ wá. Ọmọ Ẹ̀gbá ló lólúmọ o. Kógókógó lòun agogo rò ó, pọ́nlápọ́nlá lòun bàtà o, òṣùpá akéwì o, mọ́ òtún ti débi ṣe mi. Mo dé wẹ́rẹ́wẹ́rẹ́ bí èjì alẹ́ o, mo dé kùtù àìbí èjì ìyálẹ̀ ta. Mo dé nítorí Adétọ́lá o, ọmọ Adédìméjì tí sọ́jọ́ bí lónìí mo wá kí kórí jẹ́ kó pẹ́ láyé o, kó dàgbà kó dògbó lágbára Ọlọ́run ọba.